Begin to thank the Lord this hour. Begin to appreciate God. Somebody begin to exalt Jesus right now. Let's appreciate the King for great things that He has done for us and for great things that He will do. Let's give that praise to Him. Let's give that honor to Him. Let's say Jesus for the works of God. Let's thank Him. Let's adore Him. Thank the Lord. Thank Him for grace. Thank Him for the Lord God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́run fún àánú tá a rí gbà yìí o. Àtọwọ́ agbára rẹ̀ lórí ayé wa gbogbo. Let's begin to bless the Lord. Let's begin to appreciate the Lord. Let's begin to honor Jehovah God for great things that the Lord is doing. Fún ńlá ìtí Ọlọ́run ń ṣe. Let's thank Him for the Lord upon our life. Let's thank Him for the love of God upon your family. Thank Him upon the love of God. Fún ìfẹ́ rẹ̀ lórí ayé rẹ sẹ́. Let's begin to appreciate Him. Let's begin to honor Him. Let's begin to glorify Him. And the Lord, you are God, we thank you, Lord. The Lord, you are God, we appreciate you. We give that honor to your name. We give that glory to your name. We thank you, Lord. We appreciate you. We bless you, Lord, because you are holy. We thank you, Lord, for the grace that's in you. Somebody thank Him for the grace that is in Him. Thank Him for what the Lord is doing. Jésù máa ṣeun. Jésù máa ṣeun. Olùgbàlà máa ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìfúnni ọ̀fẹ́ ńlá yìí. Gbé fún agbára Ọlọ́run. Gbé fún ògo Jésù lórí ayé rẹ. Thank Him for the grace of God over your life, over your family. Thank for the grace of God in your home. Thank for the grace of God that you have received from Him. Thank Him for that love of Him in your life. Thank Him for the blessing. Thank for the grace. Lift your voice. Appreciate Him. Appreciate Him. Appreciate Him. Appreciate the Lord. Appreciate the King. Appreciate dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Bá tó fún mi ní orí ọ̀fẹ́ ńlá. Àti káàánú rẹ̀ pọ̀ lórí ayé mi. Thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà mo yìn ọ́. Olùgbàlà mo fi ọpẹ́ fún. Wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́ ni mo fi fún ọ. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́ mo dúpẹ́ lọ́wọ́ rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lord, we thank you. Lord, we appreciate you. A fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ọ. Ta ló tó gbéga bí kò ń ṣe ìwọ Ọlọ́run? Ta ló ń fẹ́ ká fi ọpẹ́ wá fún mi kò ń ṣe ìwọ Jésù? Lift your voice, bless Him. Gbóhùn rẹ sókè kò yìn. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa tí agbára yìí. Thank Him. Say, Lord, we thank you. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ̀gá. Ọlọ́run á fi ọpẹ́ fún. Ọlọ́run á gbé ọ̀gá. Ọlọ́run á fi ìyìn fún. Ọlọ́run á yìn ọ́ lógo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tí agbára yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní gbogbo agbára yìí, tó ní gbogbo ìyìn lọ́wọ́. Thank you, Lord Jesus. Lord, we bless your name. Lord, we bless your name.
Lord, we glorify your name. Lord, we worship your name. Lord, we exalt your name. Lord, we thank you. In the name of Jesus. Lord, we glorify you. In the name of Jesus. Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run a fi ògo yìí fún ọ. Ọlọ́run a gbé ọ ga sẹ̀. Ìwọ tó ní gbogbo ògo. Ìwọ tó ní gbogbo ọlá. Jésù gba ọpẹ́ yìí. Jésù gba ìyìn. Jésù gba ọpẹ́ yìí. Jésù gba ìyìn. Jésù gba ọpẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ sẹ́. Olúwa ṣé. Olúwa ṣé. Olúwa ṣé. Olúwa ṣé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. I want you to thank him fún ohun tó ní fún ọ nínú àdúrà yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ẹni mọ Ísírẹ́lì ò ní fún ayé rẹ ni. Ẹ ká dúpẹ́ fún ohun tí ẹni mọ Ísírẹ́lì ní fún ayé wa. Ẹni tó ní fún ayé ọmọ. Ohun tó ní fún ayé ọkọ. Ohun tó ní lórí ilé. Ohun tó ní lórí iṣẹ́. Let's thank him for what God has for your life. Nínú àdúrà yìí, let's thank him fún ohun ńlá èyí tó ní fún ọ. Fún ohun àṣeyọrí èyí tó ní fún ọ. Fún ohun ògo ńlá èyí tó ní fún ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù a yìn ọ́. Jésù a yìn ọ́. Olùgbàlà o ṣé o. Fún ohun tó ṣe o. Fún ohun tó ṣe o. Fún ohun tó ṣe o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó Ọlọ́run wa. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó Ọlọ́run wa. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó Ọlọ́run. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó Ọlọ́run mi. Wọ́n lọ́wọ́ Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀. Ọba tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo lórí ayé wa. Pápẹ́ Jésù tó ní agbára yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Jésù ṣé o. Lord, we thank you. Lord, we exalt your name. Ọlọ́run a yìn ọ́ fún agbára rẹ. Ọlọ́run a yìn ọ́ fún ìyìn rẹ nínú ayé wa. Ẹni wọn Ísírẹ́lì gba ọpẹ́ yìí. Ẹni wọn Ísírẹ́lì gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn fún ìṣẹ́gun rẹ ní gbogbo ọ̀nà sẹ́. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Olúwa ló ṣe o. Olúwa ló ṣe o. Olúwa ló ṣe o. Olúwa ló ṣe o. Mo yọ̀ Jésù mo máa dúpẹ́ o. Mo yọ̀ Jésù ló ṣoore fún mi o. Mo yọ̀ Jésù mo máa dúpẹ́ o. Mo yọ̀ Jésù ló ṣoore fún mi o. Mo yọ̀ Jésù mo máa dúpẹ́ o. Mo yọ̀ Jésù ló ṣoore fún mi o. Mo yọ̀ Jésù mo máa dúpẹ́ o. Mo yọ̀ Jésù ló ṣoore fún mi o. Abániṣe ogun òun ńlá.
Thank the Lord for what the Lord is doing right now in your life. Bless the Lord for what Jehovah God is doing in your home. Thank Him for the grace. Thank for the love of Him. Thank Him for the love of God over your life. Thank you for the Spirit of God in your life right now. Gbẹ́ fún ẹ̀mí Ọlọ́run nínú ayé rẹ. Gbẹ́ fún ògo Ọlọ́run àti ẹwà rẹ̀ nínú ọ̀nà rẹ gbogbo. Bó Olúwa ṣeun. Olúwa mo yìn ọ́. Lord, I thank you. Lord, I bless you. Lord, I glorify you. Ọlọ́run mo yìn ọ́ fún oore ọ̀fẹ́. Lord, I thank you, Lord, for what you are doing and for what you will do. Thank you, Lord, for what you have in plan for me. Olúwa mo dúpẹ́ fún ohun tó nílé ètò fún ayé mi. Thank Him for what God has in plan for your life. Olúwa mo dúpẹ́ fún ohun tó nílé ètò fún ayé mi. Lord, I glorify you. Lord, I honor you for it. Ọlọ́run mo yìn ọ́ fún gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, let's begin to tell the Lord, Jehovah God, to forgive every sin that may be, that will not allow us to see God. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ n rí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ all my sin that will not allow me to see you. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ n rí ògo tiẹ̀ bàbá. Let's begin to ask the Lord to forgive us. Ẹ ká sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dáríjì pàwátà. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ n rí ọ. All my sin that will not allow me to experience the power of you. Èyí tí ò ní jẹ́ kí n rí agbára ìwọ Ọlọ́run. Èyí tí ò ní jẹ́ kí ògo àti ẹwà rẹ bú jáde lórí ayé mi. Somebody lift a voice to God. Èèyàn kan gbóhùn ẹ sókè. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ayé mi gba ohun tó yẹ kó gbà yìí ohun rẹ yìí. All my sins. Ask the Lord to forgive those sins right now. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. Let the blood of Jesus wipe away, wash away those sins. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. Let the blood of Jesus wipe away, wash away those sins. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó gbóhùn mi. All my sins, O God, that will not allow the presence of God to break that very yoke in your life. Èyí tí ò ní fàyè gbà kí Ọlọ́run kó já gbogbo èdè nínú ayé mi sẹ́. Nínú ayé rẹ lónìí. Let Jehovah God forgive those sins. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. Ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo ẹ̀ṣẹ̀. Gbogbo àbàwọ́n yẹn tí ò jẹ́ kí Ọlọ́run fọhùn sí ayé mi. That will not allow the voice of God to come upon you. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, ask the Lord to forgive every sin. Somebody pray and tell the Lord, my Father and my God, forgive me all my sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò ní fi àyè gbà mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò ní fi ògo rẹ̀ gbà mí. Ní orúkọ Jésù. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ask the Lord to forgive those sins right now. Ní orúkọ Jésù. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ yẹn jì mí. Ask the Lord to forgive those sins right now. Makadolaba usatiaba. Ask the Lord to forgive those things right now. In the name of Jesus. Masinto kayaba. Repatuntire. Repatenkerebo. Ask the Lord to forgive those sins. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi náà jì mí. In the name of Jesus. Let your word visit me. Ọ̀rẹ́ kó bẹ̀ mí wò. Let your word visit my life. Ọ̀rẹ́ kó bẹ̀ ayé mi wò. Let your word visit me. Ọ̀rẹ́ kó bẹ̀ mí wò. Somebody pray. In 2022, nínú ọdún yìí bàbá, in this year, oh God, in my life, in the name of Jesus, in all my ways, let's pray to God that the word of God to visit you. He said He sent His word, and the word healed them. Ọ̀rẹ́ kó bẹ̀ ayé mi wò. Let your word visit my life. Ọ̀rẹ́ kó bẹ̀ ilé mi wò. Ikabagabagaba. Father, send your word. Rán ọ̀rọ̀ rẹ jáde sórí ayé mi lónìí. Send your word. Olúwa rán ọ̀rọ̀ rẹ jáde sínú ayé àwọn èèyàn yìí. Send your word. In the name of Jesus, let the word of God visit you. Makadokada. Magoda kusukoyaba. Latika tori ma usunja. Madikelebo kapa.
Ripantokea. Let your word visit me. In the name of Jesus, open your heart and pray. Pray and talk to God that the word of God to visit you. Ọ̀rọ̀ Ọlọ́run kó bí ayé rẹ wò ní ọdún yìí. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ fún àṣeyọrí wa. Bí ayé mi ò visit my life. Ask the Lord. Ó ní rán ọ̀rọ̀ rẹ̀. He said he sent his word and the word he led them. Kí Ọlọ́run kó rán ọ̀rọ̀ rẹ̀ jáde sínú ayé rẹ. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó rán ọ̀rọ̀ rẹ̀ jáde lọ́wọ́lọ́wọ́. Makota kayaba. Father, send your word. Somebody pray that you are going to send this word. Somebody tell the Lord, Olúwa rán ọ̀rọ̀ rẹ̀ jáde. Olúwa rán ọ̀rọ̀ rẹ̀ jáde. Somebody pray to God that Lord should send the word of him. Olúwa ọ̀rọ̀ rẹ̀ kó jáde. Ọ̀rọ̀ rẹ̀ kó jáde. Ọ̀rọ̀ agbára kó jáde. Ọ̀rọ̀ ìṣẹ́gun rẹ̀ kó jáde. Ní orúkọ Jésù, rán ọ̀rọ̀ rẹ̀ jáde bàbá. In the name of Jesus, Father, send your word and the life of everyone. May somebody pray that Lord God of heaven to send his word. Father, send your word. Olúwa rán rẹ̀ jáde. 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 Father, send your word in their life, in our life, in our own. Let your word heal us. Ọ̀rẹ́ kó wò wá sàn. Let your word heal us. Ọ̀rẹ́ kó wò wá sàn. Let your word heal us. Ọ̀rẹ́ kó wò wá sàn. Let your word break the yoke. Ọ̀rọ̀ náà kó já ìdè náà. Let your word lift us up. Ọ̀rọ̀ rẹ kó gbé wa lósókè. Let your word open those doors. Ọ̀rọ̀ rẹ kó ṣí ilẹ̀kùn náà. Let your word make a way. Ọ̀rọ̀ rẹ kó la ọ̀nà. Oní ó rán ọ̀rọ̀ rẹ̀. Oní ọ̀rọ̀ rẹ̀ sì mú wa ní ara dá. Ní orúkọ Jésù, nínú ọdún inú oṣù yìí bàbá, ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà ayé àwọn èèyàn yìí, in their life, in all their way, Olúwa rán ọ̀rọ̀ agbára jáde, kó o sì mú wọn ní ara dá, that you should heal them, màkàdá gabagaba, kí ọ̀rọ̀ náà kó wò wọ́n sàn, kí ọ̀rọ̀ náà kó la ọ̀nà ńlá, let that word open the doors, let that word make a way. Father, send your word and let your word heal them, O God, in the name of Jesus. Father, send your word and let your word turn their life around. Olúwa rán ọ̀rọ̀ rẹ̀ jáde. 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 In the name of Jesus. Father, send your word. In Jesus' name, we pray. Ẹ porúkọ Jésù, gbogbo tó ń di ọ̀rọ̀ rẹ̀ nú ayé mi tí ò fi jó tọ̀ mí wá. Gbogbo náà kó Olúwa kó palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo tó ń di ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ tí ò jẹ́ kó ṣẹlẹ̀ nú ayé mi, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo tó ń di ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́, whatever thing that is holding your word back in my life, he has spoken already. Ó ti sọ̀rọ̀ kò é kó tún fẹ́ sọ. Ó ti sọ pé he has said it that you're going to prosper. He has said it that great thing is going to happen for you. Ó ti sọ pé oore yóò ṣẹlẹ̀ fún ọ. Now, let's begin to tell the Lord, gbogbo agbára tó ń dí ọ̀rọ̀ rẹ lọ́wọ́ nú ayé mi. That means all those power that not allow you to experience it, what he has spoken about your life, what he has declared about you, what he has said that is going to happen for you. Gbogbo tó wá ń dí lọ́wọ́, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Daddy, remove it right now. Daddy, set it on fire. Olúwa mú kúrò lójú ọ̀nà kó dáná sun. Olúwa mú kúrò lójú ọ̀nà kó dáná sun. Somebody pray. Gbogbo tó ń di ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́. Gbogbo tó ń di ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ nú ayé mi. That is robbing you. That is robbing the word of God in your life. Daddy, remove right now and set it on fire. Somebody pray that prayer in the name of Jesus. Gbogbo tó ń di ọ̀rọ̀ rẹ lọ́wọ́ nú ayé mi. Ọ̀rọ̀ tó ti rán sí mi. That word that you have sent to me, with everything that is holding it back, gbogbo tó ń di lọ́wọ́, ọ̀rọ̀ tó ti rán sínú ayé ọmọ mi, gbogbo tó ń di lọ́wọ́, ní orúkọ Jésù, ó yẹ Ọlọ́run palẹ̀ rẹ̀ mọ́. Somebody pray, with everything that is robbing you, in the name of Jesus, gbogbo tó ń jà mí lólè, tó ń jà ayé mi lólè ọ̀rọ̀ rẹ̀ bàbá, ní orúkọ Jésù, Olúwa tó ti agbára náà, Olúwa tó ti agbára náà, Olúwa bá agbára náà jẹ́. Wọ́n náà ń porúkọ Jésù, mo tó ń dójú ti ọ̀rọ̀ rẹ nú ayé mi, màkàdó yàbọ̀ òsáyà, mo tó ń dójú ti ọ̀rọ̀ rẹ nú iṣẹ́ mi,
In the name of Jesus. Olúwa lójú wa. Orúkọ Jésù. Olúwa lójú wa. Orúkọ Jésù. Olúwa lójú wa. Gbogbo tó ń dún tí ọ tó ń dènà ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé mi. Ní orúkọ nínú ayé àwọn èèyàn yìí. Lórí iṣẹ́ wa lónìí. Olúwa lójú agbára náà. Ní orúkọ Jésù. Daddy put such power to shame. In Jesus' name. We pray, Olúwa tú ìpín mi sílẹ̀ kó lọ ṣe rere. Lord, set my destiny, set my life free, so to go and prosper. Olúwa tú ìpín ayé mi sílẹ̀, tú sílẹ̀ kó lọ ṣe rere. Lord, set my life free to go and prosper. Olúwa tú ayé mi sílẹ̀ kó lọ ṣe rere. Lord, set my life free, set my way free to go and prosper in 2022, in this year, in all my ways. Olúwa tú ìpín mi sílẹ̀ kó lọ ṣe rere. Kó kù lábẹ́ ìgbèkùn, to come out of that bondage of failure, ìgbèkùn àṣetì. Kó kù lábẹ́ ìgbèkùn àmúbọ̀. Kó mú ìgbà ẹ kó kù lábẹ́ ìgbèkùn àìmọ̀ṣe. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tú ìpín mi sílẹ̀ lábẹ́ ìgbèkùn. Ó yẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ nípa àdágbára. Ó yá tú ayé mi sílẹ̀ kó nú ìgbèkùn. Mukada gaba saida, walima usadele ma ukapa, lekandori ma usite, madika doriba. In the name of Jesus, Olúwa tú ìpín mi sílẹ̀ lábẹ́ ìgbèkùn. Can you pray that prayer? Pray that prayer. That Lord should set your life free from every bondage of delay, from every bondage that denies you of a blessing. Lọ́wọ́ ìgbèkùn àṣetì. Olúwa tú ìpín mi sílẹ̀ kó lọ ṣe rere. Set my life free to go and prosper. Set my life free to go and move forward. Tú ayé mi sílẹ̀ kó tẹ̀síwájú. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn. In the name of Jesus. Ìgbèkùn àwọn ẹni bí sẹ́. Ó yá gbàdúrà. The Lord Jehovah going to set you free. In Jesus' name, we pray that arise, O God. Olúwa dìde. Gbé ẹ̀tọ́ mi fún mi. Gbé ẹ̀tọ́ mi fún mi. That Lord arise, possess my possession for me. Olúwa gbé ẹ̀tọ́ mi. Ẹ̀rí tí èèyàn ti ń béèrè ẹ̀tọ́ tí ọ̀tá ti ń fìyà jẹ èèyàn. Orí ẹ̀tọ́ rẹ ni ẹni tó fẹ́ múlẹ̀ tó ti ń fìyà jẹ èèyàn. Ẹ orúkọ Jésù, call the name of Jesus. Olúwa gba ẹ̀tọ́ mi fún mi. Dìde kó gba ẹ̀tọ́ mi fún mi. Arise in the name of Jesus. Arise in the name of Jesus. Olúwa dìde kó gba ẹ̀tọ́ àwọn ọmọ mi fún wa. Tó porúkọ Jésù dáadáa. Repaso tó kayaba. Porúkọ Jésù sẹ́. Olúwa dìde kó gba ẹ̀tọ́ mi fún mi. Ripato le makashaniaba. Somebody begin to pray in the name of Jesus. Somebody pray and talk to God. Porúkọ Jésù dáadáa. My Lord and my God. Olúwa dìde. Repato de kere masandiabo. Porúkọ Jésù. Olúwa dìde kó gba ẹ̀tọ́ mi fún mi. Somebody pray. Can you pray to God? In the name of Jesus. Olúwa dìde kó gba ẹ̀tọ́ mi fún mi. Olúwa dìde lọ́wọ́ ẹni tó bò mọ́lẹ̀, lọ́wọ́ ẹni tó gbẹ́sẹ̀ lé, lọ́wọ́ ẹni tó ní kò ní ṣe é ṣe. For those that say no, it's not going to be possible. You're not going to have it. You're not going to do it. It's not going to happen in your life. Ní orúkọ ẹ̀tọ́ ìjọ yìí, ẹ̀tọ́ ayé àwọn èèyàn yìí, Olúwa dìde kó gbà. Ó wà lágbára tí ń dènà rẹ̀, ló wà lágbára tí ń dènà rẹ̀ sẹ́. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nígbà tágbára. Olúwa dìde kó gbẹ̀tọ́ mi fún mi. Ọlọ́run ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, Olúwa dìde kó gbẹ̀tọ́ mi fún mi. Can you pray that prayer? Can you lift your voice and pray? Can you tell the Lord, ẹ̀tọ́ mi jáde wá, ẹ̀tọ́ tó yẹ mi jáde wá, nínú ọdún ẹ̀tọ́ yẹ mi jáde wá, ohun tó yẹ ayé ọmọ rẹ kó jáde wá, ohun tó yẹ ìpín rẹ kó jáde wá, ní orúkọ Jésù, àṣeyọrí yẹ ayé mi o,
ìdàgbàsókè yá ayé mi o ní orúkọ Jésù. Èmi ò mọ tó jẹ́ ẹ̀tọ́ rẹ sẹ́. I don't know what is your right. I don't know what is your possession. But you can tell the Lord, pé kí Ọlọ́run kó dìde kó gbé ẹ̀tọ́ rẹ fún ọ lọ́wọ́ alágbà tí ń dènà rẹ̀ sẹ́, lọ́wọ́ alágbà tí ń jí ògo mi gbé. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa dìde gbé ẹ̀tọ́ mi fún mi ní orúkọ Jésù. Ẹ̀tọ́ mi lórílẹ̀‐èdè yìí, somebody pray. Ẹ̀tọ́ mi nínú ẹbí, ẹ̀tọ́ mi lórílẹ̀‐èdè yìí, ẹ̀tọ́ mi nínú ìjọ, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa dágbára, Olúwa gbé ẹ̀tọ́ mi fún mi. Pray that prayer. Orúkọ Jésù, gbàdúrà iṣẹ́. Ọlọ́run kó gbé ẹ̀tọ́ rẹ fún ọ. Ọlọ́run kó gbé ẹ̀tọ́ rẹ fún ọ. Ẹ̀tọ́ ẹ láti ṣe rere, ẹ̀tọ́ ẹ láti rọ́mọ bí, ẹ̀tọ́ ẹ láti lọ́kọ láyé. Olúwa dìde kó gbé ẹ̀tọ́ mi fún mi. Gbogbo alágbà tí ń fẹ̀tọ́ mi dùn mí, gbàgbà tí ń fẹ̀tọ́ mi jẹ mí níyà ní orúkọ Jésù. Olúwa dójú tì agbára náà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Gbogbo àwọn tó jókòó lé ẹ̀tọ́ mi, all that seated upon your blessing, gbogbo àwọn tó fi ẹ̀tọ́ rẹ ṣe ìjókòó, that have make what belongs to you to make that thing to be their own seat. Those people, they have made themselves to be a mountain. Àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ti sọra wọn di òkè ní. Ọlọ́run sọ nípa àwọn òkè. Ó ní òkè yóò ṣí dì ní. Ó ní òkè yóò ṣí dì í. Ó ní òkè yóò ṣí dì í. Ẹ porúkọ Jésù. Ó ní tó bá ní ìgbàgbọ́, wọ́n á sọ fún pé òkè pé kó ṣí dì í, wọ́n sì ṣí dì í. For those that are holding down your right, fún àwọn tó mú ẹ̀tọ́ ayé rẹ mọ́wọ́, fún àwọn tó ń bẹ du ẹ̀tọ́ yẹn, fún àwọn tó ń tẹ ẹ̀tọ́ yẹn jìnnà, gbogbo àwọn tó so ẹ̀tọ́ mi, tó mú ẹ̀tọ́ mi mọ́wọ́, gbogbo àwọn tó ní ẹ̀tọ́ mi ò yẹ mí, gbogbo àwọn tó ní pàtí ayé mi ò gbọdọ̀ kan eléyìí, wọ́n ti sọra wọn dòkè. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ṣí wọn nídìí. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá gbàdúrà ní orúkọ Jésù. Somebody pray that prayer. That Lord should move them. Orúkọ Jésù. Wọ́n ti sọra wọn dòkè. Olúwa ṣí wọn nídìí. Ó yá gbàdúrà sẹ́. Gbogbo àwọn tó jókòó lẹ́tọ̀ọ́ ayé mi, gbogbo àwọn tó jókòó lẹ́tọ̀ọ́ ọkọ mi, ẹ̀tọ́ rẹ ni ṣùgbọ́n wọ́n jókòó lé. Gbogbo àwọn tó jókòó lẹ́tọ̀ọ́ iṣẹ́ mi, Olúwa ṣí wọn nídìí. Olúwa ṣí wọn nídìí ní orúkọ Jésù. Olúwa ṣí wọn nídìí. Ọmọ Ọlọ́run gbàdúrà sẹ́ wípé Ọlọ́run kó ṣí àwọn tó fi ẹ̀tọ́ rẹ ṣe ìjókòó ní orúkọ Jésù, tó fi ẹ̀tọ́ ògo ṣe ìjókòó ní orúkọ Jésù. Wọ́n ti sọra wọn dòkè. Olúwa ṣí wọn nídìí. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Olúwa ṣí wọn nídìí. Olúwa ṣí wọn nídìí. Lord, send them away. Lord, send them away. Lord, send them away. Lord, send them away. God, send them away. Olúwa ṣí wọn nídìí o. Gbogbo àwọn tó ń bá mi du ẹ̀tọ́ ayé mi, gbogbo àwọn tó fi ẹ̀tọ́ mi ṣe ìjókòó ní orúkọ Jésù, ọ̀run ṣí wọn nídìí lọ́wọ́lọ́wọ́. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, ọ̀run ṣí wọn nídìí. Ẹ pọ orúkọ Jésù. Mo ní kí Olúwa kó ṣí wọn nídìí. Ó yá gbàdúrà kó Ọlọ́run Ísírẹ́lì kó ṣí wọn nídìí. Gbogbo àwọn tó fi ẹ̀tọ́ rẹ ṣe ìjókòó, ẹ̀mọ Ísírẹ́lì, Olúwa ṣí wọn nídìí. Ask the Lord to remove them. Olúwa gbé wọn kúrò ńbẹ̀. Olúwa mú wọn kúrò ńbẹ̀. Olúwa ask the Lord to remove them. Olúwa mú wọn kúrò ńbẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ tó fẹ́ tọ́ ọmọ mi ṣe jókòó ní orúkọ Jésù. Olúwa mú wọn kúrò ńbẹ̀. Ask the Lord to remove them. Olúwa ṣí wọn nídìí. Olúwa lé wọn jáde. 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 Ask the Lord to send them away. Olúwa tì wọ́n kó. Olúwa tì wọ́n kó. In Jesus' name we pray. Pray and talk to God. This year you must have what belongs to you, because God has it in his hand. Ọlọ́run ní lọ́wọ́. Kò sí ohun tí gbogbo wa ń béèrè tí Ọlọ́run ò ní lọ́wọ́. Gbogbo àwọn tó wá fi wá ń fi àwọn tó fi ń jẹun ìyà yẹn ni. Those that is suffering your life over that request. Gbogbo àwọn tó ń fi ìyà jẹ ọ́ lórí ẹ̀ ní kí Ọlọ́run kó dójú tì. Ẹ pé orúkọ Jésù.
àní dójú ti ìgbìmọ̀ òkùnkùn lórí ayé mi. Father, put the joint hand of evil over my life to shame. Ẹ kóró ìgbìmọ̀ òkùnkùn, that committee of evil in my life, ìgbìmọ̀ òkùnkùn, Olúwa dójú tì wọ́n, Olúwa fi ìtìjú fún wọn lónìí. Ọmọlọ́run ńlá ló gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pàtàkì, ìgbìmọ̀ òkùnkùn lórí ọ̀rọ̀ mi sẹ́wọ̀n. Father, put them to shame. Gbogbo àwọn tó gbìmọ̀ pọ̀ tó ní ìṣeré jìnnà, gbogbo àwọn tó gbìmọ̀ pọ̀ tó ní pé omi ní débi ìsinmi mi sẹ́, gbogbo àwọn tó gbìmọ̀ pọ̀ èyí tó ń fi ayọ̀ mi dùn mí, Olúwa tú wọn ká. Somebody pray that prayer. Kí ọ̀run kó tú wọn ká. Mo ní kí Ọlọ́run kó tú wọn ká ní orúkọ Jésù. Nú agbára ńlá Olúwa tú wọn ká. Nú agbára ńlá Olúwa tú wọn ká. Gbogbo àwọn tó ní ayọ̀ rẹ, tó fẹ́ kí ayọ̀ rẹ tẹ̀ ọ́ lọ́wọ́, tó fẹ́ kí ayọ̀ rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́, gbogbo ẹni tó fẹ́ kí ayọ̀ mi tẹ̀ mí lọ́wọ́, ọ̀run tú wọn ká lónìí. Ẹ pe orúkọ Jésù, Olúwa tú wọn ká lónìí. Gbogbo ẹni tó fẹ́ kí ìbùkún mi dé, Olúwa tú wọn ká lónìí. Ní orúkọ Jésù, Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Ní orúkọ Jésù, Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Alágbára tí ń fi agbára ẹ̀yọ ayé mi lẹ́nu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pé orúkọ Jésù bá ní àdúrà mi náà fẹ́ kó gbà. Sọ fún Ọlọ́run gbàgbára lọ́wọ́ alágbára. Bí kí Ọlọ́run kó gba agbára lọ́wọ́ alágbára. Alágbára tí ń fi agbára ẹ̀yọ ayé mi lẹ́nu. Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀. What am I saying? Those that are using their power against your life. Ẹ pé orúkọ Jésù. Pé kí ẹni wọn Ísírẹ́lì kó gbàgbára lọ́wọ́ alágbára. Alágbára tó ń fi agbára ẹ̀yọ ìpín rẹ lẹ́nu. Ẹ pé orúkọ Jésù dára mi tẹ́ wá. Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Alágbára tí tó ń fi agbára ẹ̀yọ ayé ọmọ mi lẹ́nu. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Alágbára tó ń fi agbára ẹ̀yọ iṣẹ́ mi lẹ́nu. Orúkọ Jésù. Pé kẹ́ni máa ń Ísírẹ́lì gbàgbára lọ́wọ́ alágbára. Alágbára tó ń fi agbára ẹ̀yọ ayé ọmọ mi lẹ́nu. Alágbára that strong man that is using his power against to fight your life. Alágbára tí ń yọ ayé ọmọ mi lẹ́nu. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Tágbára ẹ̀ bá bàjẹ́ ìrọ̀rùn dé. Tágbára ẹ̀ bá dasán ògo jáde. Tágbára ẹ̀ bá bàjẹ́ ìwọ débi ilẹ̀ lérí. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Lọ́wọ́ alágbára tí ń yọ ìpín mi lẹ́nu yìí. Lọ́wọ́ agbára tí ń yọ ìrìn àjò mi lẹ́nu. Orúkọ Jésù dára. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nígbà tágbà. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Ọlọ́run pé Jésù dára. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Lọ́wọ́ alágbára ayé mi. Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀. Olúwa gbàgbára lọ́wọ́ ayé mi. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára ayé mi. Orúkọ Jésù. Pé kí Ọlọ́run Ísírẹ́lì kó gbàgbára lọ́wọ́ ẹ̀. Àní gbàdúrà. Pray and talk to God. Ọlọ́run kó gbàgbára lọ́wọ́ alágbára tí ń fìyà jẹ ọ́. Ní orúkọ Jésù. Olúwa gbàgbára. Take away their power. Remove their power, O God. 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 Àní gbàdúrà kí Ọlọ́run Ísírẹ́lì kó gbàgbára lọ́wọ́ alágbára. Alágbára tó ń pọ́n lójú o. Alágbára tí ń dànù ayé ọmọ. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Ní orúkọ Jésù. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Orúkọ Jésù dára. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Alágbára tí ń pọ́n ìpín mi lójú. Alágbára tí ń dènà rí ayé mi. Ọlọ́run ńlá ló gbàdúrà. Olúwa gbàgbára lọ́wọ́ rẹ̀ sẹ́. Àní gbàdúrà. Àní pray. Mako poro sakayaba. Lekendele moko prandegabo. Somebody pray to God. Nínú ìjọ yìí bàbá. Ní orúkọ Jésù. Nínú ìjọ rẹ̀ Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Masuto koyaba. Makari makusho koyaba.
Makura ba usakayaba. Makura ba kushataba. Somebody pray le pasakaba. Makote le bokata. Repatoli makasata. Rapason totoleba. Rapason tolema. Masoto tolikaba. Masinkerebukaba. Somebody pray. Bí kí Ọlọ́run kó gbàgbà lọ́wọ́ alágbára. Oya. Ní orúkọ Jésù. Olúwa gbàgbà lọ́wọ́ alágbára. Somebody pray. Pray. And pray. Tell the Lord. Bí kí Ọlọ́run Ísírẹ́lì kó gbàgbà lọ́wọ́ alágbára. Lọ́wọ́ agbára tí ń dènà ògo mọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Lọ́wọ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹlòmíì, somebody can say, oh, Pastor, that's not what I need. I say I need a breakthrough. I need a success. I need to move forward. I need to do great things. Why you are not having it is one of those things that enemy is in the way. Ìdí tí yóò fi ń rí náà ni pé ìgbà tí ọ̀tá wà lójú ọ̀nà. Ìgbà tí ọ̀tá bá wà lójú ọ̀nà, Bíbélì náà ló sọ. Jésù ló sọ fún wa bẹ́ẹ̀. In Matthew chapter 12. In Matthew chapter 12 verse 29. Only how can someone enter a strong man's house? Báwo lèèyàn ṣe wọlé alágbára lọ? Okay. And plunder his goods. Láti kó ní ìkógun. Some says, how can someone enter a strong man's house and carry off his possession? Báwo lèèyàn ṣe fẹ́ wọlé alágbára láti wá gbé láti kó ní ìkó lọ? Ó ní unless wá sọ pé àfi he first binds the strong man. Àfi tó bá kọ́kọ́ de alágbára yẹn. Ó sọ pé alágbára èrò sọ fún alágbára pé kó fún mi láṣeyọrí mi. Kó múlẹ̀ bẹ́ẹ̀ ó ti o toro ó ní ò lè kó ní ìkógun, ó lè gba ohun tó gbà lọ́wọ́ ẹ̀, ó lè gba ayọ̀ tó gbà nínú ayé ẹ̀, except you first bind the strong man. That means you render the strong man powerless, and the strong man, and then indeed he may plunder his goods. You see, indeed, he may carry away that very thing that you need. Bí ẹ ṣe lè gbà nìyẹn ní ìgbà tí alágbára bá sọ agbára nù, ní ìgbà tí alágbára bá wà ní ìdè, ní ìgbà tí alágbára wà ní agbára lórí ayé rẹ mọ́. Bẹ́ẹ̀ ni ìdí yẹn ni ní ìgbà tí alágbára ò bá ní agbára. When the strong man now become powerless in your life, èyí tí ò lágbára lórí ayé rẹ mọ́, èyí ló wàá gba ẹ̀tọ́ rẹ. And báwo ni alágbára ò ṣe ní agbára mọ́? Báwo ló ṣe dè? Nínú àdúrà náà ló dè. Kíkẹ́ pé àwọ̀ ìyanu rẹ lọ́rọ́ ló sọ fún Ọlọ́run. Àníṣe alágbára lórí ayé mi sẹ́. Alágbára lórí ayé mi. Olúwa sọ mọ́ rẹ̀ dásán. Olúwa tú wọn ká. Olúwa dèdè wọn rú. Ní orúkọ Jésù. Alágbára lórí ayé mi. Olúwa tú wọn ká. Olúwa dèdè wọn rú. Alágbára lórí ayé mi. Olúwa tú wọn ká. Olúwa dèdè wọn rú. Alágbára lórí iṣẹ́ mi bàbá. Olúwa tú wọn ká. Oh, Makaeli Masaida. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ìwọ tó ti share prayer. I want you to share it. Hallelujah. I see when you are done doing it, there is other side you are speaking to me, and I'm listening very well. Whether you don't know that I'm listening very well, I'm listening to it. Hallelujah. I'm listening to it. You are saying something, but I'm listening, I'm getting it, and also I'm acting on it. Hallelujah. Praise the Lord. Mo ṣe ń gbàdúrà mo rí pé I'm seeing a hand, mo rí ọwọ́, ṣùgbọ́n ọwọ́ yẹn bẹ́ẹ̀ pé nǹkan kan wà ní ọwọ́ yẹn bí ewúro,
bitter leaf. By pastor, no. Bitter leaf. We will fall just of recent new. Oh, we will go. I don't know. Ṣùgbọ́n mo ṣe ń wo ọwọ́ yẹn, mo rí kíní ọwọ́ yẹn mò ń wò. Ṣùgbọ́n bí nǹkan kékeré dot bí ẹ̀bẹ̀ pé kíní yẹn ló wà. Tọ́ba ewúro ẹ̀yẹn fọwọ́ gbọ́ ewúro wà lọ́wọ́ ẹ̀. Hallelujah. Mi ò mọ̀ bóyá just of recent or ṣé ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé wọ́n máa ní ẹni adùn ló máa ń gbẹ̀yìn ewúro. Ohun tí mo ń wò lọ́wọ́ ẹ̀ adùn àgbẹ̀yìn ayé ẹ̀ o. Ṣàmì dáadáa. Your life will end up in joy. Say that amen. Adùn àgbẹ̀yìn ayé ẹ̀ o. Adùn àgbẹ̀yìn ayé ẹ̀ o. Adùn àgbẹ̀yìn ayé ẹ̀ o. Your situation will end up in joy. Adùn àgbẹ̀yìn ọ̀nà rẹ o. Adùn àgbẹ̀yìn ayé àwọn ọmọ rẹ o. In the name of Jesus. Adùn àgbẹ̀yìn ilé rẹ sẹ́. Adùn àgbẹ̀yìn ayé rẹ. Ní orúkọ Jésù. Your case will end in joy. Your situation will end in joy. In the name of Jesus. Will end up in fulfillment. In the name of Jesus. Ìyàtọ̀nù ayé. Aṣọ òṣì fàyà. Ìyà kò tán lónìí. Kí aṣọ ẹ̀gàn fàyà. Ìyà kò tán lónìí. Kí aṣọ ìbànújẹ́ fàyà. Ní orúkọ Jésù. Ìyà kò tán lónìí. In your life. Let failure be removed totally. Let sickness be removed totally. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we pray. The Bible told us in Psalm 119, verse 153. Psalm 90, remember I told you how to, that Matthew chapter 12, verse 29, told you that you cannot get anything when the hand of strong man is loose. Pé èèyàn ò lè gba nǹkan kan ní ìgbà tí ọwọ́ alágbára bá sílẹ̀. Gbà tó níbọn ẹ̀ tó ládàá ẹ̀ lọ́wọ́. Hallelujah. Tó ní búlálà rẹ̀ lọ́wọ́. Èèyàn lè gbọ́ ohunkóhun. Bó o ṣe lè gbá rè ìgbà tí ìbọn rẹ̀ bá ìbọn rẹ̀ ohun tó ń lò lórí ayé ẹ̀ dasán. Ohun tó ń ṣe lórí ayé ẹ̀ bó dòfo. Gbogbo ohun tí ọ̀tá ń ṣe lórí ayé wa lónìí. Ní ohun tó ń ṣe lórí iṣẹ́ tó ń ṣe ní ìjọ. Tó ń ṣe ní ayé ọmọ lórúkọ Jésù kó di asán. Kó di asán, kó di asán, kó di asán, kó di asán. Ní orúkọ Jésù kàlàbàkàbà. Màkótó tó kàlàbà. Ẹ pé orúkọ Jésù. Kó di asán, kó di asán, kó di asán. Ní orúkọ Jésù kó di asán, kó di asán. Kó di asán, kó di asán, kó di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa a ó máa ó yó ayọ̀ nílé mi ni. A ó máa ó yó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámà ohun ṣì ní láyé. A ó máa ó yó ayọ̀ nílé mi ni. Óyá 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 a ó máa ó yó ayọ̀ nílé mi ni. Wá àṣeyọrí. Oh
ẹlòmíì láyé ẹ̀ ọ̀tá mutí lórí ẹ̀ ni o ọ̀tá ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Some people the enemy share drinks upon that person's life. Ẹlòmíì ọ̀tá mutí lórí ayé rẹ̀ ni gbàtọ́ gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sí ayá cheer up salute cheers wọ́n tún gbọ́ tí ó kè hallelujah ní títí ọ̀tá yín yóò kábàámọ̀ pé bàbá ti máa ṣe bẹ́ẹ̀ yẹn ní títí ọmọ yín lórúkọ Jésù ọ̀tá yóò kábàámọ̀ that the enemy will regret it of holding your life. Enemy will regret it of delaying your blessing. The enemies of our life will regret it of fighting us. Wọ́n kábàámọ̀ yẹn ọ̀tá rẹ yóò kábàámọ̀ yẹn ọ̀tá rẹ yóò kábàámọ̀ rẹ ọ̀tá yẹn yóò kábàámọ̀ nínú ọdún yìí ọ̀tá yẹn yóò kábàámọ̀ ọ̀tá tó dó ti rí ayé rẹ ọ̀tá tó dó ti ògo rẹ ní orúkọ Jésù ọ̀tá tó pé ìyanu yẹn ò ní ṣẹlẹ̀ wọ́n kábàámọ̀ wọ́n kábàámọ̀ àìdá inú ọ̀tá Joseph kábàámọ̀ wọ́n mọtí lórí ayé ẹ o wọ́n kábàámọ̀ pé ẹ wò má rò wá o ẹ o don't look at our act, don't look the way we have treated you, but please look at have mercy. That shall be your portion. The enemy will bow at your feet. Ọ̀tá rẹ̀ yóò ṣubú síwájú ẹsẹ̀ rẹ̀ wọ́n ṣubú yakata ọ̀tá rẹ̀ yóò ṣubú yakata Amani roto tó lè kàtà aya rẹ̀ sọ fún pé listen very well ó ní tó bá tó sì tọ́ ní Mọ́dékáì tó ń lé yẹn tó bá jẹ́ èèyàn lọ́rùn ó ní wàá ṣubú síwájú ẹ̀ ó sì ṣubú yányá ní orúkọ Jésù gbogbo ọ̀tá lé nípa gbogbo ọ̀tá baṣẹ́jẹ́ adaṣẹ́rú amú ayé ẹni ṣẹ́rú aṣọ ayé ẹni dòfo amú ẹ̀gànṣá ayé ẹni ní orúkọ Jésù gbogbo ọ̀tá tó ní kò ṣeé ṣe gbogbo ọ̀tá tó kéré jìnnà gbogbo ọ̀tá tó fẹ́ kó gbé ayé ní ìrọ̀rùn tó fẹ́ kó gbé ayé ní ògo ní orúkọ Jésù níwájú wa lónìí kán bẹ̀rẹ̀ sí ṣubú ní orúkọ Jésù kán bẹ̀rẹ̀ sí ṣubú let them begin to fall kán bẹ̀rẹ̀ sí ṣubú ní orúkọ Jésù gbogbo àwọn ọ̀tá tó kó lọ́jọ́ ní orúkọ Jésù kán ṣubú Gòláyátì ṣubú níwájú Dáfídì ìkàlẹ̀ àmàmú tàtáyà gídàlàbàkútà kálíbẹ̀wọ̀ lè sọ́ndọ̀rọ̀ wòkòtòrìàbà màkúndèlè mọ̀kọ́pìlẹ̀kọ́tẹ̀ lè tẹ́lí bàkútà káyàbà mọ̀kọ́lì bàkútà límàó lè pírẹ́ndò tó kàpàtìtẹ̀ ní orúkọ Jésù wọ́n ní kàn ṣubú ọ̀tá ajá ayé níyà ọ̀tá apá ayé lẹ́jú ní orúkọ Jésù ọ̀tá fẹ̀gànṣá ayé ẹni ní orúkọ Jésù Olúwa kó ṣubú Olúwa kó tì wọ́n ṣubú kàn ṣubú búàdúà. Ìkọ́ Bíbélì wípé o láti dè wọ́n ni Ọlọ́run ló mọ bó ṣe máa dè wọ́n kò sí ọ̀nà tó kàn mí dídé èèyàn kò sí ọ̀nà tó kàn mí tí mi ní kí n sọ fún Ọlọ́run bíkọ́ ẹni tó wà ń di ọ̀rọ̀ ayé mi bá mi dè é èmi ò mẹ́ni tó wà ń bẹ̀ o mi ò sọ pé ẹni báyìí ni ṣùgbọ́n ẹnikẹ́ni tí ń ṣiṣẹ́ bàjẹ́ yẹn kí ọ̀run dè é ó wá kú bọ́lọ́run ṣe máa dè é Ọlọ́run ló mọ nǹkan tó máa fi dè é hallelujah kó ṣàti dè é káyé tiẹ̀ ní òmìnira ni onídàálẹ́ ó wọlé alágbára bí kò yẹ pé kó di alágbára yẹn gbogbo alágbára tí ń bẹnu ayé rẹ sẹ́ àwọn alágbára tí ń bẹ lórí iṣẹ́ wa àwọn alágbára tí ń bẹ lórí ayé wa tí ò járí ràn lọ́wọ́ yẹn alágbára tí ń dènà ògo yẹn ní orúkọ Jésù mo ní kí Ọlọ́run kó dè wọ́n ọ̀run kó dè wọ́n ọ̀run kó dè alágbára yẹn o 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 ní orúkọ Jésù èèyàn ẹ̀dá Ọlọ́run tó dìde mọ́ ògo rẹ̀ the one that God have created that is fighting the glory of your life ètí ń bá ògo ayé rẹ̀ jà mosanda yababu kasaya lentori mahusate let God put them to shame Olúwa kó dójú tì wọ́n Olúwa kó dójú tì wọ́n Olúwa kó dójú tì wọ́n
Olúwa kó dójú tì wọ́n, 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 Olúwa kó dójú tì gbogbo ẹni tó gbẹ́ kòtò fún ẹ kòtò yẹn mò ń wò yìí o ẹnikẹ́ni tó bá gbẹ́ kòtò fún ayé wa ẹnikẹ́ni tó gbẹ́ kòtò that dig a pit ẹnikẹ́ni tó gbẹ́ kòtò ikú ètò gbẹ́ kòtò fún káká ṣubú ẹ ní orúkọ Jésù ṣebí Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ tí n bá ti fọwọ́ ara mi gbẹ́ tó o bá ti fọwọ́ ara rẹ gbẹ́ ó ní ẹni tó bá gbẹ́ kòtò the Lord have declared that he that dig a pit shall surely fall àwa pàṣẹ ní orúkọ Jésù gbogbo àwọn tó gbẹ́ kòtò àṣetì ó yá ẹ bẹ̀rẹ̀ sí jì bẹ́ẹ̀ ó yá ẹ bẹ̀rẹ̀ sí jì bẹ́ẹ̀ those that dig a pit for your life gbogbo àwọn tó gbẹ́ kòtò àìsàn fún ayé rẹ lónìí ó ní ẹni tó gbẹ́ kòtò ó ní òun ló jì sínú kòtò ní orúkọ Jésù gbogbo àwọn tó gbẹ́ kòtò gbogbo àwọn tó gbẹ́ kòtò àmúbọ̀ gbogbo àwọn tó gbẹ́ kòtò àṣetì làálàá làtọ́ lè máa kó pradagaba ó yá kọ́ bẹ̀ sí jù bẹ́ẹ̀ kán bẹ̀ sí jì bẹ́ẹ̀ kán bẹ̀ sí jì bẹ́ẹ̀ ọmọlọ́run lánàá ó gbàdúrà kán jì bẹ́ẹ̀ kán jì sínú kòtò yẹn gbogbo àwọn tó gbẹ́ kòtò torí wò ó gbẹ́ ó lẹ́ni tó bá gbẹ́ ní ó jì bẹ́ẹ̀ he that dig a pit shall surely fall into that pit let them begin to fall into that pit of disappointment kán bẹ̀ sí bọ́ síbẹ̀ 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 ọgbà tó ń díṣẹ́ Ọlọ́run lọ́wọ́ tó ń dí ògo Ọlọ́run lọ́wọ́ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù gbọ́ àdúrà orúkọ Jésù Kristi Olúwa wa a máa ń sọ pé kò sẹ́ni tó lè díṣẹ́ Ọlọ́run lọ́wọ́ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n wọ́n lè dí èèyàn lọ́wọ́ it's a two-way things Satan cannot hold God ṣùgbọ́n ó lè dí èèyàn lọ́wọ́ Satan mọ̀ pé òun lágbára jù wá lọ Satan lágbára jù wá lọ o naturally truly ó lágbára ju èèyàn lọ ó lágbára ju áńgẹ́lì kan tó lágbára jura wọn lọ hallelujah ìbáńgẹ́lì kan ló mú nǹkan mọ́lẹ̀ ló mú ti Joseph tó mú ti Daniel mọ́lẹ̀ tí ò lè mú lọ mélòó ìwọ mélòó ẹ bẹ́ẹ̀ ni olùgbé jókòó ìwọ kẹ ò lè lọ bí ọkàn dó síbí ó sì dó bẹ́ẹ̀ for 21 days the angel was standing there kò lè move ṣùgbọ́n àdúrà Daniel wa ó sì ń lọ kí ló dé Ọlọ́run bẹ́ẹ̀ lọ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ wá ìwọ ló múlẹ̀ mọ́lẹ̀ ó ní bẹ́ẹ̀ ni Michael wá dìde olórí ogun náà ni Michael náà at least the same rank náà ló wà Olúwa bá ọ wí Olúwa bá ọ wí mélòó ìwọ mélòó èèyàn gbogbo alágbára ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀ ètò ayé that change the games òun náà ni òun rèé ìgbà tí Jésù bá ti wọnú ayé èèyàn ti gbé yàn he changed the game ibi tí ọ̀rọ̀ yẹn ti wá jáde pé ẹni tó ń gbénú mi ó wá ju ẹni tó ń gbénú ayé lọ àpé you can have the victory ìṣẹ́gun yẹn lè dé ìgbà tí ẹni tó bá ń gbé níyàn wá jẹ́ Jésù dàpé ìwọ kọ́ ló ń fọhùn mọ́ remember ìwọ kọ́ ló ń fọhùn mọ́ you are not the one that is speaking you are not the one that is declaring ó wá jẹ́ ẹni tó ń gbénú ẹ̀ ló ń fọhùn jáde tó wá sì jẹ́ pé òun ni ó wá ju ẹni tó ń gbénú ayé lọ ní orúkọ Jésù gbogbo àwọn ènìyàn ẹ̀jẹ̀ mọ́ọ̀lì màkàlíà gbogbo àwọn tó ti bá ìkà dámájẹ̀mú gbogbo àwọn tó ti bá àṣetì dámájẹ̀mú gbà níṣẹ́ ohun táwọn máa fi rìn láyé nìyẹn gbogbo àwọn èèyàn ká gbogbo àwọn ènìyàn ẹ̀jẹ̀ èyí tó yí ayé mi ká tó yí ayé rẹ ká Olúwa kó fọ́ wọn ká ó sàmì dáadáa ó ní màkàlí máa ṣàìdá àkókò rẹ tó ní ọdún yìí ò gbúdọ̀ tún jà ọ́ lólè likababo papoto neni ma ń parú pàtẹ gbogbo àwọn èèyàn ìkà gbogbo àwọn ènìyàn ẹ̀jẹ̀ ní orúkọ Jésù the wicked people that surround your life ètò yí ayé mi tó yí ayé rẹ ká Olúwa tú wọn ká Ọlọ́run lánàá gba gbogbo àwọn èèyàn ìkà gbogbo àwọn ènìyàn ẹ̀jẹ̀ ní orúkọ Jésù ètò yí ògo kánú ayé wa ètò ń dọwọ́ bo ògo Ọlọ́run ètò ń dọwọ́ bo ẹwọ Ọlọ́run lórí ayé wa lónìí tó ní kò ní ṣẹlẹ̀
Olúwa tú wọn ká. Olúwa ná pàṣẹ sí wọn lónìí. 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 Iṣẹ́ wọn kó bàjẹ́. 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 Àánú kó kú lórí wọn. Ilé àmàbọ̀ màá o. Torí pé wọn ò ronú pìwàdà. Àánú Ọlọ́run kó kú lórí wọn. Let the mercy of God be removed over their life. Táànù Ọlọ́run bá kú ìdájọ́ dé. Ohun tó protect ẹni tó ń dènà ayé ẹ̀ tí ń ṣe ọ́ látijọ́ yẹn. Òun ni àánú Ọlọ́run o. Àánú Ọlọ́run bóyá ṣíjìbò wọn náà ló ṣíjìbò wọn náà. Ṣùgbọ́n òun ò lè ronú pé àánú Ọlọ́run bò wọn náà. He continue doing that evil. Àánú Ọlọ́run tó bo èèyàn ló bo èèyàn kà náà o. Ẹ filẹ̀ torí àwa náà máa ń dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n àánú Ọlọ́run ń bò ọ́ gbogbo ìgbà. The grace of God always there for you. Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run bá ká àánú kù lórí ẹ̀ka ènìyàn, ìdájọ́ ni, the next day is judgment of God. Fún àwọn èèyàn kà tó lòun ò ní ronú, èyí tó ti bá sọ̀rọ̀ tó lòun ò gbọ́, èyí tó ti wí fún Ọlọ́run tó lòun ò gbọ́ṣẹ́ tó lòun ò ní gbà lórí ọ̀rọ̀ ayé wa lónìí. Àwọn ẹ̀ka ènìyàn ní màá ó parú pàtà yàgàbà, èyí tó ti sọ fún pé kó fi wálẹ̀ tó lòun ò ní fi wálẹ̀. Those that you have warned ní orúkọ Jésù, èyí tó ti bá wípé àníṣe fi ọmọ ilẹ̀, fi ọ̀nà ọmọ ilẹ̀, fi lé ọmọ ẹni ilẹ̀. Gbogbo àwọn ìka ènìyàn sẹ́, gbogbo àwọn ìka ènìyàn ní orúkọ Jésù, torí pé àwọn ibi làwọn ọmọ kan láti ṣe. Pẹ̀lú àwọn dùn bẹ́ẹ̀ fún kò tí ayé wá wà. Ní orúkọ Jésù, àánú rẹ kó kò lórí wọn. Ní orúkọ Jésù, Olúwa mú àánú kúrò. Olúwa mú àánú kúrò. Olúwa mú àánú rẹ kúrò. Olúwa mú àánú rẹ kúrò. In the name of Jesus. Olúwa mú àánú rẹ kúrò. Olúwa mú àánú rẹ kúrò. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Máa sọ lọ fẹ́ nìsín. I'm going to share the grace now. Now open your Bible to Psalm 67 and begin to declare it. Verse 1. Ẹ ṣí Bíbélì ní Psalm 67. Ẹsẹ̀ kìíní. Ẹ bẹ̀ sọ pé Olúwa kó ṣàánú fún ìwọ. That's why I say, don't think about nobody in your life. Má gbàdúrà kó fi hàn sọ́kàn pé Olúwa mú àánú kò lórí ẹ̀ màmá yìí. Ìwọ dẹ̀ fẹ́ àánú Ọlọ́run. Ṣe pé àdúrà pé Olúwa mú àánú tó lórí ọ̀ màmá kínní. That man, má jẹ́ òrà àánú gbà. Okay, ìwọ ni Olúwa ṣàánú fún mi. Ọlọ́run ní kí ló wí? Bàbá yẹn, má jẹ́ òrà àánú gbà. Don't let that father receive mercy. Or what about you? Why ṣàánú fún mi? No, it don't work that way. But Ọlọ́run kó mú àánú kò lórí wọn tí wọ́n sọ. I have nobody in my heart. I have nobody in my heart. That's a spiritual warfare. Èmi ò mẹ́ni tó ṣe. I don't know. Ó sọ pé wọ́n á kóra wọn jọ. Ibi tó ti kóra wọn jọ ni kó ti bá mú àánú kò lórí wọn. So ìwọ wá béèrè fún àánú. Olúwa torí pé wò ó ro bí kẹ́nikẹ́ni. You have nobody in your heart. Bí ọ̀tá rẹ ó tẹ̀ tó mọ̀ pé wàá fún lóúnjẹ, wàá fún lómi. Wá pé orúkọ Jésù, pray that Lord should have mercy upon your life and the Lord should bless you. Olúwa ṣàánú fún ayé mi, kó sì bùkún mi, kó jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí mi lára. Mo ní tó mẹ́ta yẹn bá ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, those 3 things can happen. Nínú àdúrà ẹ̀ fún ẹ is enough. Nínú ayé rẹ is enough. Bí kí Ọlọ́run kó ṣàánú fún ọ, pé kó bùkún ẹ, kó sì jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí ọ lára. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Olúwa bùkún mi. Kó jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí mi lára. Ó jẹ́ ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà kó sọ fún Ọlọ́run. Má fi ọ̀rọ̀ yẹn ṣeré o. Don't play with that word. Má fi ọ̀rọ̀ yẹn ṣeré sẹ́. Olúwa ṣàánú fún mi. Olúwa bùkún mi. Olúwa jẹ́ kí ojú ìwọ Ọlọ́run kó wá mọ́lẹ̀ sí mi ní ara. Òkú òní òkùnkùn ayé nu. You out of darkness. Olúwa ṣàánú fún mi. Olúwa bùkún mi. Olúwa jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí mi lára.
Somebody pray. Èèyàn kan gbàdúrà orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa bùkún mi. Jẹ́ kí ojú ìwọ Ọlọ́run kó mọ́lẹ̀ sí ìrìn àjò mi lórílẹ̀‐èdè yìí. Níbo ló wà? Ojú Ọlọ́run kó mọ́lẹ̀ sí ìwé ìgbélú yẹn fún ẹ wò. Lè dáàlì mà kó parú sàté ẹ. Ojú Ọlọ́run kó mọ́lẹ̀ sí ilé rẹ rárá. Lẹ́dẹ̀ ànànàmà ń ṣàtòlẹ́bà. Monole mo ko prendo tikelebo. Amara ńlá no gbàdúrà. Olúwa ṣàánú fún mi. Olúwa bùkún mi. Kí ojú ìwọ Ọlọ́run kó mọ́lẹ̀ sí mi ní ara. Màkàlì Màsáìdà gbàdúrà sí ẹ. Olúwa ṣàánú fún wa nínú ọdún yìí. Nínú àdúrà ìṣàánú fún ìjọ rẹ bàbá. Olúwa ṣàánú fún ìjọ yìí. Ṣàánú fún wa lórílẹ̀-èdè yìí. Ṣàánú fún ẹnì kankan. Kí ojú ìwọ Ọlọ́run kó mọ́lẹ̀. Ojú Ọlọ́run kó mọ́lẹ̀. Ojú Ọlọ́run kó mọ́lẹ̀ sí ọ lára. Ojú Ọlọ́run kó mọ́lẹ̀ sí ìrìn àjò lára. Olúwa ṣàánú fún mi. Olúwa bùkún mi. Kí ojú rẹ kó mọ́lẹ̀ sí mi ní ara. Ọmọ Ọlọ́run sọ fún Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa bùkún mi. Jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí mi ní ara. Sọ fún Ọlọ́run. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa tó bá, if you have that clear understanding of what you are praying, wàá gbàdúrà dáadáa. Mo fẹ́ kó gbà pé ẹ̀mí ẹ wọnú ẹni. I want to pray that prayer. Kí you pray that prayer, that spirit enter into your life. Ẹni tí Ọlọ́run bá ṣàánú fún ó sọ pé kò ń ṣe, kí èèyàn gbàgbé jù bẹ́ẹ̀ lọ. Ò bá gba bíríbírí, àìmọye tí ń gbà. Tó yẹ bíríbírí ló ń gbà. Tó gbàgbà ẹlòmíràn kan ti gbàgbé àìwẹ̀ ti dà àìsàn sí lára. Pé àmọ́ ń gbàwẹ̀ mú gbà kí ni a ṣe? Bá gbàwẹ̀. Hunger strike ló gbà. Àwẹ̀rẹ̀ ò ní dé hunger strike yìí o. Ṣàmì dáadáa. Hunger strike ẹlòmíràn hunger strike gbàgbẹ́ ń gbàdọ̀ mo lọ gbàgbẹ́ a máa ń gbàdúrà máa gbàdúrà nǹkan kí ni a ṣẹlẹ̀ ṣùgbọ́n tọ́lọ́run bá gbọ́ tó that they look into your life kó fẹ́ àánú wò ó òkè máa dẹ̀ ṣàánú fún ẹ òkè ó ti pẹ́ mi òkè dídí ti máa ṣàánú fún tó fi àánú gbé ọ̀rọ̀ rẹ ìdáwọ́lé wá wò ẹ́ náà wò ní àjọ ẹ pé kó o ti pẹ́ ń bẹ̀ àwọn alákọ́kọ́ débẹ̀ ìwọ lọ yẹn bá jẹ́ bẹ̀ wọ́n lọ́kọ́ débẹ̀ nǹkan ebi lẹ̀ gbọ́n ọjọ́ orí kan ló fi ń ṣe hallelujah ohun tó wà lápò ní jẹ́ bẹ̀ ọjọ́ orí kan ló fi ń ṣe ohun tó ń bẹnu àpò ní àwọn alákọ́kọ́ bẹ̀rẹ̀ kí ni yẹn ṣẹlẹ̀ ẹni tó ṣe láṣeyọrí láyé mọ̀ o kàwé nìkan kọ́ o kà kí ló wá fi kí n tó kà kí ló fi ṣe kí ló fi gbé jáde ó ń gbọ́ èmi ni mọ́mì rẹ̀ èmi dáàdì ilé dáàdì ìbò tí nǹkan ò bá dáàdì pẹ̀lú ẹ̀ ìyá ni èmi lórí ẹ̀ orí ẹ̀ ń bò orí báwo orí rẹ̀ ò ní dùrù bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n ní kò rẹ̀ ó ní mi lórí náà ó yẹ wọ́n pinnu lé èmi lórí ohun kan tó fi ń ṣorí wa hallelujah tó bá ní ohun tó ń ṣorí owó tó lè fi mọ́mì náà wà owó tó fi ń ṣọmọ náà wà mọ́mì mi ni èmi lọmọ yín ọmọ tí ò ní nǹkan kan jáde ṣe ọmọ mi ni èmi lọmọ yín ọmọ yín bá wò ọmọ tó mú nǹkan lẹ̀ ni pé mọ́mì ẹgbà ilé dáadé ẹgbà ilé yìí ẹgbẹ́ ọmọ mi nìyẹn pẹpẹ ìjẹ bá tó bá wà nǹkan mẹ́wọ̀n tó wà nǹkan fún ìyẹn kọ́ hallelujah tí Ọlọ́run bá ṣàánú fún ọ tó bùkún ìrẹsẹ́ Ọlọ́run bùkún ìrìn àjò rẹ ohun tí Jacob sọ nìyẹn ó ní bóun ṣe ń lọ ohun tó bá lè bùkún mi òun má padà lásán so ìbùkún Ọlọ́run lágbára ohun tí ò ní bùkún kò lè dàgbà láyé kò sí ohun tó tí ò ní bùkún ohun tó bá ní bùkún kò lè increase never ìṣẹ́ ní jẹ́ bẹ́ẹ̀ tí ojú Ọlọ́run bá sì mọ́lẹ̀ sí ayé rẹ lára òòrùn inú òkùnkùn mọ́ ipa ayé ò lè mú ọmọ o kò sí ọ̀tọ̀ ohun tí ọ̀tá máa ṣe tí ó ràn ọ́ torí pé ìmọ́lẹ̀ tàn lára rẹ̀ kò ibi tí wọ́n fẹ́ gbé gbà Ọlọ́run yóò tún wọn láṣìírí torí pé ojú Ọlọ́run mọ́lẹ̀ sí ọ lára mo fẹ́ kó gbà lẹ́ẹ̀kan ṣe I want to pray that prayer one more time Olúwa Ọlọ́run Ísírẹ́lì ṣàánú fún mi bùkún ayé mi
ó sì jẹ́ kí ojú rẹ mọ́lẹ̀ sí mi lára nínú ọdún yìí in this year lórí iṣẹ́ tí mò ń ṣe ṣàánú fún mi bùkún mi kó jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí mi lára ọmọ Ọlọ́run lánà ó gbàdúrà orúkọ Jésù ó màkàlì màsáìdà Olúwa ṣàánú fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù ṣàánú fún ayé àwọn èèyàn yìí Olúwa ṣàánú fún ayé wa lónìí Olúwa bùkún ayé wa jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí wa lára àgbùrọ̀ rìn náà kù mọ́ bẹ́ẹ̀ ni ó sì rí kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àṣeyọrí yẹn Olúwa kó mú lé ọ lọ́wọ́ the key that open the doors òun wá kiri ọ̀run kó gbélé ọ lọ́wọ́ lónìí kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn lé ìgbélu yẹn tẹ̀sẹ̀ ẹ̀ náà fi múlẹ̀ mẹ́ ọ̀pọ̀lọpọ̀ pé ọ̀rọ̀ ìwé ìgbélu kí ni ẹ sọ ẹ̀ tó bá wà bẹ́ẹ̀ ló mọ̀ o torí pé o ò sí mbẹ̀ ẹ̀ tó bá ní orílẹ̀-èdè tí wọ́n ti ń léyàn tán ṣe gbẹ̀ tí o máa tó jẹ́ Olúwa bá gbàwé ìgbélu ìyẹn ti dọ̀rọ̀ àdúrà ó dọ̀rọ̀ àdúrà lọ ẹni tó ti kú òlé tipẹ́tipẹ́ tó bá fi báàgì kan gbé padà sílé kò ṣe nǹkan gidi o Nàìjíríà láti ń sọ̀rọ̀ yìí at least I'm talking Yorùbá I know some people that is from other Africa orí nǹkan kan wọ́n lẹ̀ bẹ́ẹ̀ ìyá yẹn gan lójú ẹni tán jù lọlé tó ń gbé lọlé lójijì ìyá ibẹ̀ ìyá phase 3 ni ó ju 2 lọ phase 3 ni ìyá yẹn ó tún ju 2 lọ ìyá phase 3 ni o torí níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ ní àwọn ayáde máa gbà aráàlú ìbò so ìdí tó fi di ẹ pé Ọlọ́run kò fẹsẹ̀ múlẹ̀ nìyẹn kó wọ́n bá rìnrìn àjò òfo gbogbo gbàdúrà yìí ni màá ó sàkáàlì màá ṣáìdà lépa ó ń ba ó kà pérìdà ìsèkìlẹ̀ mo ní kí àánú Ọlọ́run kó dájú nínú àdúrà ìkẹrin tí ń ṣe gbogbo ẹni tó wọ́ ọmọ ní ẹni tó wọ́ ọmọ tí ò tètè rí bí ó jọ pé nǹkan kan kalẹ̀kùn ni nǹkan kan kalẹ̀kùn lumpatudakaba lùsílì bẹ kọ́ prada Olúwa kó ṣí ọ nínú let Jehovah go open your womb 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 Olúwa kó ṣí ọ nínú kí àgọ́ ara rẹ kó gbaná jẹ wọ́n lè sáyà gbogbo agbára òkùnkùn bẹ́ẹ̀ kó jáde kó jáde kó jáde dùà wọ́n ní afẹ́fẹ́ tó bá fẹ́ igi oko á mọ̀ pé afẹ́fẹ́ fẹ́ tí òjò bá rọ̀ bẹ́ẹ̀ ni ilẹ̀ ó mọ̀ pé òjò rọ̀ ó ti gbàdúrà mo ní ọ̀tá rẹ ohun tó sọ lórúkọ Jésù afẹ́fẹ́ kó kàn wọ́n àmín ṣàbẹ́rà lórúkọ Jésù gbogbo àwọn tó kóra wọn jọ láti sí lọ gbogbo àwọn tó kóra wọn jọ torí ayé wa gbogbo àwọn tó kóra jọ tí ń yọ ayọ̀ nípa mọ́nàmá ó ṣàtà àti béèrè fún ìdájọ́ lórí wọn àti béèrè pé kó dìde kó gbè wá níjà afẹ́fẹ́ kì í fẹ́ kó má kan gé oko màtólì màkú ṣàtàyà bàkàbà òjò kì í rọ̀ ká má rí pàṣẹ rẹ̀ bàbá tó bá rọ̀ jáde pàṣẹ òjò ọgbọ́n yẹn ó mọ̀ kójò rọ̀ ní orúkọ Jésù ohun tó sọ ní ìgbìmọ̀ òkùnkùn lọ́wọ́lọ́wọ́ ó yá lórúkọ Jésù mo ní kó kàn wọ́n àmín ó lórúkọ Jésù mo ní kó kàn wọ́n àmín ìtúká kó ṣẹlẹ̀ àmín ìyanu rẹ kó dé àmín ìwọ náà kó rí pàṣẹ àdúrà àmín kó rí ògo Olódùmarè see the glory of God and the manifestation of heaven so shall it be in this prayer you will see your own wàá rí tiẹ̀ ṣe ń bẹ̀ in Jesus name we pray amen hallelujah let us put in mind I told you that the prayer continue tomorrow can be anything. The more you share it, the more you see me. I say he has other part. Share any message ten of me. I don't want to preach. But it's not a minute. Hallelujah. Praise the Lord. So if you assume you showed that means when you don't you show the interest that you want to pray, I will come, I pray with you. Tẹ́ bá interest kẹfẹ́ gbàdúrà mi mind kẹ wá I don't mind kò sí kan tí mo ń ṣe hallelujah but if you don't show so I also náà jókòó máa gbà kan fúnra mi hallelujah so if there is grace for it tonight I put it there if there is grace for it tonight
I'll probably show up tonight again by 12. Tell me about time, I will not come, but if there is grace, more come in anywhere. Should want to your fair bad, maybe around 12:30 or something like that. For me, up on me, but well, I don't know. Hallelujah. Let's see what happened. But I do that by. Let's open our heart. Let's flow. Let's flow. Hallelujah. Let's flow. Àdúrà lè ń gbà ohun tó gbà náà ní àdúrà ẹbọ òràn o ògùn òsì ràn án know that ẹbọ òràn ògùn òràn ẹbọ òràn ohun tó ràn kó dó ti Ọlọ́run rẹ báyìí kó bá sọ̀rọ̀ ẹbọ òràn o ògùn òràn ẹbọ kò ràn àfi tó bá jẹ́ ẹbọ sí Ọlọ́run nìkan ló kù ẹbọ àdúrà yẹn. Ogun òsì ràn o ogun ràn o ẹyin bàbá kan wà níbi kan ogun ní kó fi ṣe kíní àwọn tó nǹkan tó ń gbé bọ̀ àwọn tó lè mú bọ́ ṣe ọmọ nǹkan fi pè é wọ́n sì mú nǹkan fi pèsè rẹ̀ lójú ẹsẹ̀ náà ó fẹ́ dànù mọ́ ọ lọ́wọ́ ṣùgbọ́n nǹkan ni ọmọ nǹkan fi pèsè rẹ̀ wọn náà ní orúkọ Jésù àtàgbà tí ń bẹnu ẹ̀jẹ̀ náà hallelujah òun náà ní agbá tí ń bẹnu Ọlọ́run tó ṣẹ̀dá ohun gbogbo ó bá sọ ni tó fi gbọ́ ni ó fẹ́ gbọ́ Ọlọ́run yóò dojú ti gbogbo ọ̀tá gbogbo bẹ́ẹ̀ gbogbo ẹni tó wọ ọmọ kẹrin ọmọ bíi Ọlọ́run kó yọ ọmọ ẹ̀sìn mọ́ ayọ̀ rẹ̀ kó pọ̀ in Jesus name we pray amen. I told you please get in the flow. I can come on Facebook, I can say meet me on Zoom, I can say on the phone, I can say 2, 3, I've been saying 3 o'clock, I can change it. Please let us get in the flow. The Lord your God will bless you. Àdúrà yín kó gbà orí ọ̀fẹ́ Jésù ló wà ó ń tẹ́ wí kó rí bẹ́ẹ̀ o ayọ̀ yín kó pọ̀ sí bẹ́ẹ̀ ni ó sì rí in Jesus name we pray amen amen amen. God bless you. Bye bye. Thank you for being here. Bye bye.